Ámósì orí kìíní. Àwọn ọ̀rọ̀ Ámósì, ọ̀kan lára àwọn olùṣọ́-àgùntàn Tekoa, ohun tí ó rí nípa Ísírẹ́lì ní ọdún méjì ṣáájú ilẹ̀ rírì, nígbà tí Ussiah ọba Juda àti Jeroboamu ọmọ Jehoaṣi jẹ́ ọba ní ilẹ̀ Ísírẹ́lì. Ó wí pé, Olúwa yóò bú jáde láti Síónì, ohùn rẹ̀ yóò sì sán bí àrá láti Jerúsálẹ́mù wá. Ibùgbé àwọn olùṣọ́-àgùntàn yóò sì ṣófo, orí òkè Karmeli yóò sì rọ. Èyí ni ohun tí Olúwa wí: nítorí ẹ̀ṣẹ̀ mẹ́ta ti Damasku, àní fún mẹ́rin, èmi kò ní yí ìpinnu ìjìyà mi padà. Nítorí wọ́n fi ohun èlò ìpakà pa Gileadi, pẹ̀lú ohun èlò irin tí ó ní eyín mímú. Èmi yóò rán iná sí ilé Hasaeli, èyí tí yóò jó àwọn ààfin Beni-Hadadi run. Èmi yóò ṣẹ́ ọ̀pá ìdábùú Damasku. Èmi yóò sì pa ọba tí ó wà ní àfonífojì Afeni run, àti ẹni tí ó di ọ̀pá aládé mú ní Beti-Edeni. Àwọn ará Aramu yóò lọ sí ìgbèkùn sí Kiri, ni Olúwa wí. Èyí ni ohun tí Olúwa wí: nítorí ẹ̀ṣẹ̀ mẹ́ta Gasa, àní nítorí mẹ́rin, èmi kò ní yí ìpinnu ìjìyà mi padà. Gẹ́gẹ́ bí oníṣòwò ẹrú, ó kó gbogbo àwọn ènìyàn mi ní ìgbèkùn, ó sì tà wọ́n fún Edomu. Èmi yóò rán iná sí ara odi Gasa tí yóò jó àwọn ààfin rẹ̀ run. Èmi yóò ké àwọn olùgbé Aṣdodu kúrò, ti ẹni tí ó di ọ̀pá aládé ní Aṣkeloni mú. Èmi yóò yí ọwọ́ mi sí Ekroni, títí tí ìyókù Filistini yóò fi ṣègbé, ni Olúwa Olódùmarè wí. Èyí ni ohun tí Olúwa wí: nítorí ẹ̀ṣẹ̀ mẹ́ta ti Tire, àní nítorí mẹ́rin, èmi kì yóò yí ìpinnu ìjìyà mi padà. Nítorí wọ́n ta gbogbo àwọn ènìyàn tí ó wà ní ìgbèkùn fún Edomu, wọn kò sì náání májẹ̀mú ọba kan. Èmi yóò rán iná sí ara odi Tire tí yóò jó gbogbo àwọn ààfin rẹ̀ run. Èyí ni ohun tí Olúwa wí: nítorí ẹ̀ṣẹ̀ mẹ́ta ti Edomu, àní nítorí mẹ́rin, èmi kò ní yí ìpinnu ìjìyà mi padà. Nítorí òun fi idà lépa arákùnrin rẹ̀, ó sì gbé gbogbo àánú sọnù. Ìbínú rẹ̀ sì faniya títí, ó sì pa ìbínú rẹ̀ bí èéfín mọ́. Èmi yóò rán iná sí orí Temani, tí yóò jó gbogbo ààfin Bosra run. Èyí ni ohun tí Olúwa wí: nítorí ẹ̀ṣẹ̀ mẹ́ta ti Ammoni, àní mẹ́rin, èmi kò ní yí ìpinnu ìjìyà mi padà. Nítorí wọ́n ti la inú àwọn aboyún Gileadi, kí wọ́n bá lè fẹ́ ilẹ̀ wọn sẹ́yìn. Èmi yóò rán iná sí ara odi Rabba, èyí tí yóò jó àwọn ààfin rẹ̀ run, pẹ̀lú ìwọ ayọ̀ ní ọjọ́ ogun, pẹ̀lú ìjì líle ní ọjọ́ àjà. Ọba wọn yóò sì lọ sí ìgbèkùn, òun àti àwọn ọmọ aládé rẹ̀ lápapọ̀, ni Olúwa wí.